4th day in the month of February 2026. A beautiful afternoon to you. Welcome to Newsline and Melody 100.7 FM here in our United Kingdom studios. I am Elizabeth Awoku. Let's dive into the headlines. NDIC insures 99% of Nigerian depositors, says official. Judge steps down from Malami's 213 billion naira forfeiture case. Your government, AFCFTA meets, deliberate on collaborative initiatives. And on the foreign scene, Colombia declares state of emergency over deadly floods. And on sports news today, CAF begins stadium inspection ahead of AFCON 2027. Here is the news in detail, starting with national stories. The Nigeria Deposit Insurance Corporation has said that about 99% of depositors in Nigerian banks are fully covered under its enhanced deposit insurance scheme, assuring the public of the safety of their funds. The Managing Director, Chief Executive of NDIC, Mr. Thompson Sunday, disclosed this on Wednesday at the NDIC Special Day at the 47th Kaduna International Trade Fair. The trade fair, organized by the Kaduna Chamber of Commerce, Industry, Mines and Agriculture, has its theme, From Reforms to Results, Economic Transformation through Sustained Local Content Development. Represented by Assistant Director Communication and Public Affairs Department, Regina Dinlong, Sunday said the theme aligned with ongoing reforms in the financial sector aimed at delivering tangible benefits to Nigerians. Justice Obiora Egwachi on Thursday stepped aside from presiding over the Federal High Court asset forfeiture suit involving a former Attorney General of the Federation, Abubakar Malami SAN, and two others, citing personal reasons. Egwachi told the court he could no longer continue with the matter shortly after counsel for the parties announced their appearances. The judge directed that the case file be sent to the Chief Judge of the Federal High Court for reassignment. The recusal comes amid of high-stakes legal battle over 57 properties valued at about 213.2 billion naira, which Justice Emeka Nwite had ordered to be temporarily forfeited to the federal government last month. In another story, the Oyo State government has met with the leadership of the African Continental Free Trade Area, AFCFTA, in Ghana to discuss collaborative initiatives as the state begins the full implementation of the AFCFTA strategy. This followed the trainers workshop held in Ibadan last week with the special advisor on international trade and AFCFTA, Ms. Neil Theodore, stating that the deliberation in Ghana, which was the first in 2026, was held to set the tone for the collaborative initiatives intended between Oyo State government and the AFCFTA Secretariat as the full rollout of implementation begins. According to her, the discussion centered on the 2026 action plan of the Oyo State government on AFCFTA, following the allocation of funds to the AFCFTA in the 2026 budget to drive the initiative and support the Oyo State AFCFTA strategy rollout. At the meeting, the AFCFTA Secretary General, Mr. Wamkeli Mene, praised Governor Makinde for exhibiting purposeful and visionary leadership, noting that Oyo State stands out as one of the few governments with isolated budget for the AFCFTA rollout outside the budget of its Ministry of Trade. Thank you for staying tuned. Newsline returns shortly. Stay with us. Melody FM 100.7. Doing business without advertising is like winking at a girl in the dark. Do not be like a potential bachelor who is busy cutting an eye for a beautiful lady in a very dark room.
Give your business the much-needed publicity it deserves. Come do business with us by advertising your goods and services on Melody 100.7 FM Ibadan, and let's use our platform to uplift your own. Advertise with us by contacting our marketing department at number 2 MB Makpaderu Street, Bodewasimi, Basharun, Ibadan, Oyo State, Nigeria. Telephone 0915-500-107. That is 0915-500-1007. You can also follow us on all our social media platforms at Melody 107 FM. At Melody FM Ibadan, we help make your business to blow. Yaga yaga. Melody FM, your real home of entertainment. Stay cool. This Melody. Melody FM 100.7. Welcome back. Still listening to Newsline and Melody 100.7 FM. Many thanks for staying with us. The news continues, and straight to the business story. The executive chairman of the Nigerian Revenue Service, Adenike Adesoye, says technology is a crucial factor in the implementation of the new tax laws. Adesoye made a statement on Wednesday during the inaugural convocation lecture at the Federal Polytechnic Ayede in Ogoluwa local government area, Oyo State, titled "The Role of Technology in Implementing Nigeria's New Tax Laws: Challenges, Prospects, and Implications for National Development." In a statement by his technical assistant and print media, Sikiru Akinola, the NRS chairman listed some of the most fundamental challenges confronting taxation to include infrastructure, skills, trust, and resistance. He said each of these challenges would be addressed with the imminent upgrading of the country's tax system for a digital environment that Nigeria has recently enacted a new set of tax laws, representing the most significant restructuring of our nation's fiscal legislation in 50 years. While public conversation often frames these changes as legal reforms, and that is true, it is also an incomplete picture. And on the foreign scene, Colombia declared a state of emergency on Wednesday after floods killed 18 people and left thousands of families displaced in the country's northern cattle belt. Water submerged homes after a dam and rivers overflowed in Cordoba, one of the worst hit departments, where more than 150,000 residents have been affected. The authorities said the flood have destroyed more than 4,300 homes and submerged vast swathes of the country used for grazing and agriculture. At least 1,200 cattle have died, according to the Cattle Ranchers Association. And straight to the entertainment news, measures that come with fame. Subaba spoke about what he considers the most enduring misconception about him, seeking to set the record straight. Shifting focus from public opinion, the award-winning artist shared heartfelt thoughts on parenting, admitting that balancing his music career with raising his children has been one of his greatest personal struggles. Although he sometimes harbors regrets, Subaba said his children remain a constant source of pride, happiness, and inspiration. Finally, on sports news today, the Confederation of African Football has sent a team of technical experts to the three co-hosts of the 2027 Africa Cup of Nations, namely Tanzania, Uganda, and Kenya, to inspect facilities ahead of the tournament. Tanzania, Uganda, and Kenya won the bid to host the next edition of the tournament tagged Pamoja 2027, ahead of a joint bid by Nigeria and the Benin Republic. The tripartite host will mark the end of CAF's biennial format for the tournament. CAF President Patrick Motsepe announced during the last edition in Morocco that the next AFCON after 2027 will be staged in 2028, while subsequent editions will be held every 4 years. The CAF technical expert visit to the East African countries will also be highlighted by Motsepe's visit to Tanzania on Friday. The inspection visit by the technical expert
kicked off this week and will run until Tuesday, February the 17th. Before we end Newsline, here is a recap of the highlights. NDIC insures 99% of Nigerian depositors, says official. Judge steps down from Malami's 213 billion naira forfeiture case. Oyo government, AFCFTA meet, deliberate on collaborative initiatives. And on the foreign scene, we told the Colombia declared state of emergency over deadly floods. And lastly, on sport news today, we also told you CAF begins stadium inspection ahead of AFCON 2027. We've come to the end of Newsline and Melody 100.7 FM. Kindly join us on all our social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Kudirat Hakima Pampa and Popola Egunfemi, edited by Eyitayo Olushala. I am Elizabeth Awoku. Do stay tuned for the Yoruba version of the news shortly. Good afternoon and thank you for listening. Melody FM 100.7 Melody FM Bashoron Ibadan ó kọjá bẹ́ẹ̀. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Mokinyin ẹ̀kásán àsìkúṣẹ́ látàárọ̀ àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí gbọ̀nyìn láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adenike Adesoye lóníròyìn ṣáájú ẹgbẹ́ kókó oníròyìn náà. Ọ̀gá àgbà àjọ NDIC ṣe lálàyé pé ìdá 99% àwọn tí ó fowópamọ́ lórílẹ̀‐èdè yìí ló wà lábẹ́ ètò ìdójútòfò. Adájọ́ yọwọ́yọsẹ̀ kúrò níbi gbígbọ́ ẹjọ́ tó di ṣe pẹ̀lú bí wọ́n ṣe gbẹ́sẹ̀ lé dúkìá tó jẹ́ ti Malami. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àjọ AFCFTA ṣe ìpàdé tí wọ́n sì jíròrò lórí ọ̀nà àti fọwọ́sowọ́pọ̀. Nílẹ̀ òkèrè, ilẹ̀ Colombia kéde ìjọba pàjáwìrì látàrí pé ìlú ò fararọ̀ níbi ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi tó lágbára ṣe wáyé lórílẹ̀‐èdè ọ̀hún. Lábala eré ìdárayá, àjọ CAF bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò àwọn pápá ìṣeré ṣáájú ìdíje AFCON tọdún 2027. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó rí sí ìdójútòfò lẹ́ka ìfowópamọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe lálàyé pé ìdá 99% àwọn tó fowópamọ́ láwọn ilé ìfowópamọ́ orílẹ̀-èdè yìí ni ó wà lábẹ́ ètò ìdójútòfò ìfowópamọ́ pẹ̀lú ìdánilójú fún àwọn aráàlú wípé ààbò wà lórí owó wọn. Ọ̀gá àgbà àjọ NDIC náà ọ̀gbẹ́ni Thompson Sunday sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ ní ọjọ́rú níbi ètò ìpàtẹ ọjà àgbáyé tó wáyé ní Kaduna ìkẹtàdínláàdọ́ta irú rẹ̀. Ètò ìpàtẹ ọjà ọ̀hún èyí tí àjọ tó ń rí sí ìdókòwò iléeṣẹ́ ìwakùsà àti ètò ọ̀gbìn ní Kaduna ṣe àgbékalẹ̀ rẹ̀ ló ní àkòrí láti àtúntò sí àṣeyọrí àyípadà ètò ọrọ̀ ajé nípasẹ̀ ìdàgbàsókè ìpèsè nǹkan lábẹ́lé. Ọ̀gá àgbà àjọ NDIC ẹni tí olùrànlọ́wọ́ fún ọ̀gá àgbà lẹ́ka ìbáraẹnisọ̀rọ̀ olùrànlọ́wọ́ adarí lẹ́ka ìbáraẹnisọ̀rọ̀ àti ọ̀rọ̀ ìlú nínú àjọ náà Regina Dinlong ṣojú fún ṣe lálàyé pé àkòrí ọ̀hún ni ó wà níbàámu pẹ̀lú àtúntò tí ó ń lọ lọ́wọ́ lẹ́ka ètò ìṣúná èyí tó wà láti sún ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí síwájú sí i. Ẹ̀wẹ̀, onídàájọ́ Obiora Egwuatu lónìí ti jáwọ́ níbi gbígbọ́ ẹjọ́ tó ní ṣe pẹ̀lú bí ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ṣe gbẹ́sẹ̀ lé dúkìá
àwọn dúkìá kan èyí tí ó so mọ́ agbẹjọ́rò àgbà fúnlẹ̀ tẹ́lẹ̀ rí Abubakar Malami àti àwọn méjì míì tó sì ní ìdínàjẹ oyè tí òun nìkan mọ̀. Egwuatu sọ fún ilé-ẹjọ́ wípé òun kò lè tẹ̀síwájú láti máa gbọ́ ẹjọ́ náà mọ́ ní kété tí agbẹjọ́rò àwọn tọ́rọ̀ kàn farahàn níwájú ilé-ẹjọ́. Adájọ́ ọ̀hún wá pàṣẹ wípé kí wọ́n gbé ìwé ẹjọ́ náà lọ sí iwájú adájọ́ àgbà fún ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ láti fi ẹjọ́ sọwọ́ sí adájọ́ míì. Ìpinnu yìí ni ó wáyé látàrí lásìkò òfin tí ó ń wáyé lórí àwọn dúkìá tó lé ní 67 tí iye wọn lé ní okòó-lé-ní-igba-ó-dín-díẹ̀ bílíọ̀nù náírà, èyí tí onídàájọ́ Emeka Nwite ní wípé kí wọ́n gbẹ́sẹ̀ lé fún ìjọba àpapọ̀. Wáyé o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe ìpàdé pẹ̀lú ìdarí àjọ tó rí sí ààyè ìtajà nílẹ̀ Áfíríkà ní ìlú Ghana láti jíròrò lórí ọ̀nà ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìpínlẹ̀ yìí lójúnà àti bẹ̀rẹ̀ ọ̀nà àgbà láti mú ìdàgbàsókè dé bá ètò ọrọ̀ ajé. Èyí wáyé lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe ní ọ̀sẹ̀ tí ó kọjá nílùú Ìbàdàn níbi tí olùdámọ̀ràn pàtàkì lórí ìdókòwò lágbàáyé àti àjọ AfCFTA ní arábìnrin Neo Tidor Teselo ti wà níkàlẹ̀ tó ìṣẹ̀lẹ̀ pé ìjíròrò ti wáyé láàrin àjọ náà àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀nà àti fi ọwọ́ sowọ́pọ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ìjíròrò ọ̀hún ni ó dá lórí àwọn ètò tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti níkàlẹ̀ lórí àwọn ààyè ìdókòwò lọ́fẹ̀ẹ́ lẹ́yìn tí wọ́n ti gbé owó kalẹ̀ fún àwọn ààyè ìdókòwò lọ́fẹ̀ẹ́ nínú àbẹ́tò ìṣúná ọdún 2026. Àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti ìkànnì Melody 100.7 FM. Ìròyìn tẹ̀síwájú láìpẹ́. Melody FM Báṣọ̀run nìbàdàn ó kọjá bẹ́ẹ̀. Níbo lọ ń lọ? Mo ń lọ kéde ọjà mi ní rédíò kan bẹ́ẹ̀ ni. Níbo? Má wulẹ̀ dákọ̀, má sunwó náà. Ibi táyé kọjú sí ni ó kọjú sí. Polówó ọjà rẹ ní Melody 100.7 FM. Àtàjèrè ló sì máa tà. Polówó ọjà ní Melody. Sanwó polówó ọjà sí Melody. Jẹ́ kí wọ́n lò ní Melody. Kọjá ló sì máa tà ní wàrà wàrà. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa níléeṣẹ́ wa tó wà ní ojúlé kejì MB Mápàdérun Bódè Wàásìmí Báṣọ̀run Ìbàdàn. Ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 0915 500 107 lẹ́ẹ̀kan sí 0915 500 107. Bákan náà lẹ́tún lè kàn sí wa lórí àwọn ìtàkùn ayélujára wa @Melody 107 FM. Àtàjèrè fún gbogbo ẹni tó bá polówó ọjà ní Melody 100.7 FM. Melody FM Báṣọ̀run nìbàdàn ó kọjá bẹ́ẹ̀. Káàbọ̀ padà, àkójọpọ̀ ìròyìn tẹ̀síwájú. Lábala okòwò, ọ̀gá àgbà àjọ tó ń rí sí ìpawọlé fún ìjọba lábẹ́nú lórílẹ̀‐èdè yìí NRS Zach Adédèjì ti ṣe lálàyé pé ìmọ̀ ẹ̀rọ ṣe pàtàkì láti ṣe àmúṣe òfin owó orí tuntun. Adédèjì sọ ọ̀rọ̀ yìí ní ọjọ́rú láàkó ayẹyẹ ìkẹ́kọ̀ọ́gboyè ti ilé ẹ̀kọ́ gbogbonìṣe tí ìjọba àpapọ̀ ní Ayédè níjọba ìbílẹ̀ Ògoluwa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tó ní àkórí ojúṣe ìmọ̀ ẹ̀rọ nínú ṣíṣe àmúṣe òfin owó orí tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ìdojúkọ, èrè àti ipa tí yóò ní lórí ìdàgbàsókè àpapọ̀. Nínú àtẹ̀jáde kan látọwọ́ olùrànlọ́wọ́ pàtàkì fún ọ̀gbẹ́ni Zach Adédèjì lórí ètò ìròyìn èèyàn Zikiru Akínọlá, alága àjọ NRS ọ̀hún yànnàná ọ̀kanòjọ̀kan àwọn ìdojúkọ tí ó ń kojú ètò owó orí lórílẹ̀‐èdè yìí pẹ̀lú àlàyé wípé gbogbo àwọn ìdojúkọ ọ̀hún ni wọn yóò yanjú láìpẹ́ láì jìnnà.
nílẹ̀ òkèrè ilẹ̀ Colombia ti kéde ìlú òfararọ ní ọjọ́rú lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi ṣekú pa àwọn èèyàn 18 tó sì sọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn mọ̀lẹ́bí di aláìnílé lórí lẹ́kùn àríwá orílẹ̀-èdè ọ̀hún. ẹ̀kún omi ni ó ya wọ ilé àwọn èèyàn láàkó tí odò ńlá kan àti àwọn odò kéékèèké míì ya wọ agbègbè Córdoba tó sì jẹ́ wípé àwọn èèyàn tí ó lé ní 1,100 ni ó faragbá nínú ìṣẹ̀lẹ̀ náà. àwọn aláṣẹ ṣe lálàyé pé ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi ọ̀hún ti bà àwọn ilé tó lé ní 4,000 àti ọ̀ọ́dúnrún jẹ́ tí ó sì tún bo àwọn ilẹ̀ èyí tí wọ́n fi ń dáko ní agbègbè náà. bákan náà àwọn ẹran ọ̀sìn èyí tó lé ní 6,000 ni ó pàdánù ẹ̀mí wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ àwọn ọlọ́sìn ẹran ṣe fi léde. nínú ìròyìn amúlùdùn gbajúgbajà olórin takasúfè ní Two-Face Idibia tọ́pọ̀yàn mọ̀ sí Túbàbà ti sọ̀rọ̀ lórí èrò táwọn èèyàn ní sí nípa ìgbé ayé rẹ̀ tó sì kọjálẹ̀ wípé òun kì í ṣe onínàbí ọkùnrin. olórin ọ̀hún ṣàpèjúwe ara rẹ̀ gẹ́gẹ́ bí olóòótọ́ tí ó sì ní ìfẹ́ tọkàntọkàn. ó sọ ọ̀rọ̀ yìí lákò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe fún un tí yóò sì tún sọ̀rọ̀ lórí jíjẹ́ bàbá àti ìfúnpamọ́ tó wáyé àti ìlàkọjá tí ó rọ̀ mọ́ jíjẹ́ gbajúmọ̀. Túbàbà sọ̀rọ̀ lórí ohun tí ó ṣàpèjúwe gẹ́gẹ́ bí èrò tí kò tọ̀nà táwọn aráàlú ní sí òun tó sì ní pé òun fẹ́ ṣe àtúnṣe èrò yìí. ó ṣe lálàyé pé òun jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ mọ̀lẹ́bí rẹ̀ dénúdénú tí òun kì í ṣe ẹni tí ó máa ń kóbìnrin. lábala eré ìdárayá àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀ CAF ti fi ikọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ sọ̀wọ́ sí àwọn orílẹ̀-èdè mẹ́ta tí ó gbàlejò ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ilẹ̀ adúláwọ̀ AFCON tọdún 2027 ti ṣe orílẹ̀-èdè Tanzania, Uganda àti Kenya láti ṣe àyẹ̀wò àwọn ohun èlò tí wọ́n ní ṣáájú ìdíje ọ̀hún. ilẹ̀ Tanzania, Uganda àti Kenya ni yóò máa gba àlejò ìdíje náà èyí tí wọ́n pe àkórí rẹ̀ ní Pamoja 2027. bí àwọn orílẹ̀-èdè mẹ́ta yóò ṣe máa gbàlejò ìdíje náà ni yóò fòpin sí bí àjọ CAF ṣe ń gba ìdíje ọ̀hún ní ọdún méjì. ààrẹ àjọ CAF Patrice Motsepe kéde láàkó ìdíje tó wáyé gbẹ̀yìn ní Morocco wípé ìdíje AFCON tọdún 2027 ìdíje AFCON tí ó wáyé lẹ́yìn ọdún 2027 ni wọn yóò gbá ní ọdún 2028 tó sì jẹ́ wípé àwọn ilé tí ó bá wáyé lẹ́yìn ọdún 2028 yóò máa wáyé ní ọdún mẹ́rin síra wọn. bákan náà lára àbẹ̀wò tí ikọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ àjọ CAF ṣe yìí ni a ti rí àbẹ̀wò tí ààrẹ àjọ CAF Motsepe yóò ṣe sí ilẹ̀ Tanzania ní ọjọ́ Ẹtì. àbẹ̀wò ọ̀hún ni ó ti gbéra sọ ní ọ̀sẹ̀ yìí tí ó sì wáyé títí di ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 17 oṣù kejì ọdún yìí. ká tó mú ìròyìn wá sópin ẹgbẹ́ àkókò tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. ọ̀gá àgbà àjọ NDIC ṣe lálàyé pé ìdá 99% àwọn tó ń fowó pamọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ló wà lábẹ́ ètò ìdójútòfò. adájọ́ yọwọ́yọsẹ̀ kúrò níbi gbígbọ́ ẹjọ́ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe gbẹ́sẹ̀ lé dúkìá èyí tó jẹ́ ti Malami. ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àjọ AFCFTA ṣe ìpàdé lórí ọ̀nà láti fọwọ́sowọ́pọ̀. nílẹ̀ òkèrè ilẹ̀ Colombia kéde ìlú òfararọ látàrí ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi tó wáyé ní orílẹ̀-èdè ọ̀hún. lábala eré ìdárayá àjọ CAF bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò àwọn pápá ìṣeré ṣáájú ìdíje AFCON tọdún 2027. tó èyí ló pin àkójọpọ̀ ìròyìn wa fún tòní láti kàn ní Melody 100.7 FM Ìbàdàn. ẹ lè darapọ̀ mọ́ lórí àwọn ìtàkùn ayélujára wa fún àkójọpọ̀ ètò àti ìròyìn síwájú sí i. Kudirat Akeem Apampa àti Bọ́bọ́lá Ẹ̀gúnfẹ́mi ló ṣe àkójọpọ̀ ìròyìn. Èyítáyọ̀ Olúṣọlá ló lóòtú ìròyìn. Adenike Adesoye ló kà sí tìgbọ̀yìn. Mo kí yín ẹ máa yáṣẹ́ o.